bó ti ń jáde lọ láàárọ̀ yìí ò ní jáde lékú lọ́wọ́ ò ní jáde lárùn lọ́wọ́ lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ibi tó fojú sí àti ibi tó fojú sí ni èrè ò ti máa bá ọ. Èsìn kan rí ìgbóòórùn omi ọ̀gẹ̀dẹ̀ kó mọ́ mu omi ọ̀gẹ̀dẹ̀. Gbogbo àwọn olóríire àwọn ẹlẹ́sẹ̀ ire wọ́n yà wá bá ọ wọ́n sì ṣe ọ lóore lágbára lọ́wọ́ Elédùmarè. Iṣẹ́ ajé rẹ ò ní bàjẹ́. Òwò tó ń ṣe owó máa lékún fún ọ lágbára lọ́wọ́ Elédùmarè. Tó bá láwọn tó pé bíríkòtò pé bíríkòtò pókúbe tó gbégbà ìwọ kan máa dá wọn lóhùn pé pèkélé orí alọ́ta ìgbébì kan àlọ́mọ́lẹ̀ lásì lọ́ta Ọlọ́run ó lọ̀ wọ́n mọ́lẹ̀ fún ọ lágbára lọ́wọ́ Elédùmarè. Gbọgbọgbọ lọ́wọ́ yọjorí ìwọ ó yọ láàrin àwọn ẹgbẹ́. Ojú oró ní lékè omi òṣìbàtà ní lékè odò ó mọ̀ lékè àwọn ọ̀tá rẹ̀ ni. Ire o ire kàǹkà fún ọ. Oluwatobi Oladipupo lórúkọ mi tọ́pọ̀ èèyàn mọ̀ sí Superlight. Náà wa ò ní kú o. Ó dàbọ̀.